àwọn alájí kan ló ti jókòó, alájí Wàsíù náà sìn, àwọn náà bóyá tá a bá ṣe nǹkan àbá káwọn náà kàn gbókòó. Mo fẹ́ rúùlù lè fújì o, mi ò ní kọ́ máa kọrin mọ́ o, èmi Àkànní mo ti ṣe tán sí ìṣe, mo fẹ́ rúùlù gbogbo lè fújì. Ọkàn kò dénú àwọn kan gẹ́ṣin ń kẹ́ṣẹ́. Ìkà kan máa ń ṣẹlẹ̀ lẹ́nu tí n bá lọ sọ́gbà Aláàjì Wàsíù Àyìndé àbáwá ń bì kan wọ́n ń fi ààrẹ pè mí o, but wọ́n máa kì mí, wọ́n máa pọ́n mi lé dáadáa, but wọ́n ní ṣe kí ni kò ní Wàsíù Àyìndé olórí ọmọ bàjẹ́ kò ní fi ààrẹ sínú orúkọ mi, but ó máa kì mí, ó máa pọ́n mi lé sẹ́mọ̀ oníkùn ló mọ̀ ká jẹun tó pọ̀wọ́lá gẹ́gẹ́ bí sẹ́mọ̀ ẹni tó fẹ́ mi ní ààrẹ bàbá wọn ló jẹ́ o. Gbogbo eléré tó bá ń kì mí láyé láti bí ìdá Amẹ́ríkà ààrẹ wọn Aláàjì Wàsíù Àyìndé nìkan ni wọn kì í forúkọ yẹn sí orúkọ. Ó fún ọmọ kéékèèké tí n bá gbogbo àwọn kéékèèké tó máa dà tẹ̀lé mi ládùúgbò ṣe tí bá ti ń wọlé bọ̀ ààrẹ náà bá sẹ́mọ̀ kò sí ẹni tó ń yọ orúkọ yẹn kúrò, bẹ́ẹ̀tì wọn àti ní òdìjọ́ kan tẹ́mi pẹ̀lú ọba ẹ̀dùn Aláàjì kí ló dé tẹ́ kí n fi ààrẹ kún orúkọ mi, màá béèrè lọ́wọ́ wọn. Ẹnìjọ́ mẹ́ta ìyàwó mi sì lọ pàtí wọn kàn mú ní ṣó, mi ṣe jábọ̀ nìkan jálẹ̀ bẹ́ẹ̀ kọ́ máa gbé mọ́tò bọ̀ abá mi ṣó. Wọ́n kí ọmọbìnrin kò dẹ̀ sí wọ́n máa tún fún lówó rẹpẹtẹ, wọ́n máa náwó, wọ́n máa ṣe gbogbo ẹ̀ fún, bẹ́ẹ̀ dẹ̀ náà ṣe fíìmù náà bẹ̀tẹ̀ ẹ̀ nígbà kó fi ààrẹ yẹn sí orúkọ mi. Màá béèrè lọ́wọ́ pé olórí ọmọọba mo fẹ́ béèrè kankan, Alhaji Barrister ló fún mi ní ààrẹ ní gbogbo èèyàn ṣe pè mí ní ààrẹ ọmọ ààrẹ, bẹ́tẹ̀ bá ń kì mí tẹ́ bá ń pọ́n mi lé lágbo ẹ̀ kí n fi ààrẹ sórúkọ mi, mo fẹ́ mọ tó fa sábàbí, mo fẹ́ mọ̀. Wọ́n ń retí ijọ́ yẹn, mo dẹ̀ ń retí èsì tó fẹ́ fún mi, wọ́n ti fún mi lésì because nísìnyí náà sọmọ ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù, àwọn náà ń sìn, àwọn náà gẹ́gẹ́ bí èròǹgbà tèmi wọ́n á máa róde lọ, wọ́n á máa rere ṣe, àwa náà á máa róde lọ, á máa rere ṣe. Gbogbo onífújì tó kù orin fújì ò ní tẹ kò ní tí, a tún fẹ́ káwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn yẹn náà káwọn ọmọ yẹn náà gòkè. Àwọn alájí kan ló ti jókòó, Aláàjì Wàsíù náà sìn, àwọn náà bóyá tá a bá ṣe nǹkan àbá káwọn náà kàn gbókòó. Mo fẹ́ rúùlù lè fújì o, mi ò ní kọ́ máa kọrin mọ́ o, èmi Àkànní mo ti ṣe tán sí ìṣe, mo fẹ́ rúùlù gbogbo lè fújì.